ìrọ̀lẹ́ ayé kan wọ gàù iléeṣẹ́ ọlọ́pàá Nawo Gan fún ẹ̀sùn pé ó fún ìyàwó ọ̀gá akọrin ìjọ rẹ̀ lóyún. Ayé ọ̀hún sá ń lọ là ń tọ́ ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti mú pásítọ̀ àti olùdásílẹ̀ ìjọ Christ High Commission tó wà ní Arárọ̀mí Ùgbésìà Òmù-Òkè Èkìtì Noah Abraham lórí ẹ̀sùn ìjínigbé. Pásítọ̀ ọ̀hún ni wọ́n ló ń ṣòwò ìjínigbé bí ó ti ń jí àwọn ọmọ kékeré gbé bẹ́ẹ̀ ló ń jí àwọn àgbà gbé. Èyí ló mú iléeṣẹ́ ọlọ́pàá Nawo Gan pásítọ̀ náà látàrí ẹ̀sùn ìjínigbé. Àwọn ikọ̀ agbófinró pẹ̀lú ìbáṣepọ̀ àjọ NAPTIP tó ń gbógun ti ìwà fífi èèyàn ṣe kátàkárà ló gbé ọkùnrin ọ̀hún jàǹtò tí wọ́n sì gbé lọ sí àhámọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ọ̀hún mú ọkùnrin náà lẹ́yìn táwọn ọmọ ìjọ rẹ̀ kan ṣe ìfẹ̀hónúhàn lọ sí àgọ́ ọlọ́pàá lórí ẹ̀sùn ìjínigbé àti fífún ìyàwó ọ̀gá akọrin ìjọ náà lóyún. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ọmọ ìjọ náà sọ ni pé pásítọ̀ ọ̀hún kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ní iṣẹ́ àti ìwà rẹ̀ ní kí ó máa bá àwọn ọmọge ìjọ rẹ̀ sùn. Tí ẹ ò bá gbàgbé, ọlọ́pàá ti mú pásítọ̀ náà Abraham tẹ́lẹ̀ rí lórí ẹ̀sùn pé ó ṣe gbájú ẹ̀. Ó gba 310,000 naira lọ́wọ́ àwọn ọmọ ìjọ rẹ̀ gẹ́gẹ́ bí owó ìwé ìrìnnà lọ sí ọ̀run rere. Ohun tí àwọn èèyàn ń sọ tí a gbọ́ nípa pásítọ̀ Abraham náà ni pé ó ti lògùn fáwọn ọmọdé tó wà ní àkàtà rẹ̀ tó sì kọ ẹyin wọn sáwọn òbí wọn. Ó ti fi ògùn fà wọ́n lójúmọ́ra débi tí wọn kò mọ ojú àwọn òbí wọn mọ́ ju pásítọ̀ náà lọ. Nígbà tí àwọn ọmọ ìjọ rẹ̀ ń sọ̀rọ̀ níbi ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe lọ sí àgọ́ ọlọ́pàá, àwọn ọmọ ìjọ náà tó fi mọ́ ìyàwó pásítọ̀ ọ̀hún gan rọ ìjọba láti yọ àwọn ọmọdé àtàwọn àgbàlagbà tí ó wà lákàtà pásítọ̀ náà kúrò láhàámọ́ tí ó kó wọn pamọ́ sí. Ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn náà tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé níṣe ni pásítọ̀ Abraham fi tipátipá mú ọ̀pọ̀ àwọn ọmọdé tó wà lákàtà rẹ̀ kúrò nílé ẹ̀kọ́ wọn. Ó ní bákan náà ni pásítọ̀ náà sọ fún ọkùnrin kan ẹni ọdún 27 tó níṣẹ́ tó dára lọ́wọ́ tó sì ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn pé kí ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kí ó sì máa gbé ní ṣọ́ọ̀ṣì òun fún ìdí pàtàkì kan tí kò sọ fún ẹnikẹ́ni. Ọ̀gbẹ́ni Dáre tó jẹ́ ọ̀gá akọrin nínú ìjọ náà fìdí rẹ̀ múlẹ̀ pé pásítọ̀ náà fún ìyàwó ilé òun tó ti bí ọmọ 3 fóun lóyún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá DSP Sunday Abutuwa sọ fún àwọn oníròyìn pé ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà tí àbájáde ìwádìí kò sì ní pẹ́ dé etígbọ̀ọ́ àwọn èèyàn.